Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Lónìí lórí ìlera pípé, ohun tí a ó máa jíròrò lórí rẹ̀ ni àìsàn kan tó jẹ́ gbòógì tí máa ń mú ọ̀pọ̀ èèyàn tí ò tiẹ̀ mọ ó dúdú ni o, funfun ni o, ọmọdé ni o, àgbà ni o. Àìsàn náà ni àìsàn ẹ̀jẹ̀ ríru. Mo mọ̀ pé ẹ̀yin náà ti rí pé àìsàn yìí wọ́pọ̀ lóòótọ́. Ohun tí a ó máa yànnàná lórí àìsàn yìí ni àwọn àpẹẹrẹ tí ènìyàn ó rí tí ó fi mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun ti ní àìsàn yìí. Ọ̀nà tí ènìyàn ṣe lè máa ṣe ìtọ́jú ara rẹ̀ kó má ní àìsàn yìí. Ọ̀nà tí ènìyàn ṣe lè tọ́jú ara rẹ̀ tó bá ti ní àìsàn yìí tí kò ní di tí ó pọ̀ rẹpẹtẹ àbí tó máa mẹ́mìí lọ. Àti béèyàn ṣe lè ṣe ìwòsàn ní ráńpẹ́ àti ní yányán pẹ̀lú ohun tí ó jẹ́ ti Yorùbá gangan, pẹ̀lú tewétegbò, pẹ̀lú ohun tó jẹ́ abínibí tí èèyàn lè fi ṣe tára ó fi yá, téèyàn ó fi gbàgbé ẹ̀jẹ̀ ríru. Nítorí náà, ẹ jẹ́ á mú ní kánkán. Àìsàn yìí mo fún lórúkọ kan tí gbogbo ènìyàn ń pè, mo wá dà á ní Yorùbá wípé ayọ́kẹ́lẹ́ pani ni. Òun ni wọ́n ń pè ní silent killer. Ìdí tí a ṣe ń pè láyọ́kẹ́lẹ́ pani ni wípé ní ọ̀pọ̀ ìgbà ẹlòmíràn ò ní mọ̀ pé òun ní àìsàn yìí. Ìgbà tí ó mọ̀ gangan ni ìgbà táìsàn náà bá ti fẹ́ dẹ́mi rẹ̀ légbodò. Torí gbogbo àwọn ohun àpẹẹrẹ àìsàn náà pé èèyàn ní àìsàn náà, wọ́n tún jẹ́ àpẹẹrẹ fún ọ̀pọ̀lọpọ̀ àìsàn pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́. Nítorí náà èèyàn ò ní fura, òun ló ṣe jẹ́ ayọ́kẹ́lẹ́ pani. Ohun tí ó sì máa ń fa ẹ̀jẹ̀ ríru ni wípé nígbà tí ẹ̀jẹ̀ nínú ara, gbogbo ẹ̀yà ara wa báyìí, gbogbo ara wa látorí gbogbo ẹ̀ pátá, ẹ̀jẹ̀ ló ń rọ̀. Oxygenated blood àti deoxygenated blood yóò gbé kan jáde, yóò gbé kan wọlé láti inú ọkàn. Ọkàn ló máa pọ́ǹpù gbogbo ẹ̀ síta. Ṣùgbọ́n tó bá ti wá ń di wípé ẹ̀jẹ̀ yìí ń kọ́, ó ń ṣagídí láti rìn nínú àlàfo ara, passage tí wọ́n ṣe fún. Tó bá ti di pé ó ti ń ṣagídí láti rìn níbẹ̀, bóyá ẹ̀jẹ̀ náà ti wá ki jù ní o, tó ṣe pọ̀tọ̀pọ̀tọ̀. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá da omi, tẹ́ ẹ bá da oyin, omi ó dàtọ̀ lọ́wọ́ kan ní yáú, oyin ó sì máa ṣe kọ̀tọ̀kọ̀tọ̀kọ̀tọ̀ ni. Tàbí kó jẹ́ wípé ọ̀nà tí àwọn ẹ̀jẹ̀ náà fẹ́ gbà, àwọn oúnjẹ, àwọn ọ̀rá, àwọn nǹkan kan ti dí, tó wá jẹ́ wípé ọ̀nà tó yẹ kó gbà àwọn ó ti kéré sí, ó wá ń ṣagídí láti lọ. Gbogbo èyí ló lè fa ẹ̀jẹ̀ ríru, ló lè dá wàhálà sínú àgọ́ ara ènìyàn. Ẹ wá jẹ́ ká wo àpẹẹrẹ àwọn nǹkan kéékèèké téèyàn lè máa rí tó jẹ́ wípé atọ́ka ni wọ́n jẹ́ sí àìsàn ẹ̀jẹ̀ ríru. Èkíní ni orí fífọ́. Torí bá ń fọ́yàn ní lemọ́lemọ́, ẹ má fi ṣàwàdà o. Ẹ jọ̀ọ́, ẹ gba ilé ìwòsàn lọ. Ó lè má jẹ́ nǹkan tá à ń rò. Ó lè má jẹ́ pé wàhálà ló pọ̀ jù àbí ibà ni o. Ó lè jẹ́ ayọ́kẹ́lẹ́ pani ló fẹ́ yọ́kẹ́lẹ́ wọlé. Èmi ẹ̀wẹ̀, bóyì bá ń kọ́yàn, kì í ṣe gbogbo ìgbà ni wípé ṣúgà ara èèyàn ló lọlẹ̀. Nígbà míì ẹ̀jẹ̀ ríru ni o. Ẹ má jẹ́ ká fi kankan, ká má fi ṣeré rárá, ká lè rí dókítà bàbá tí ń rí. Nígbà míì èèyàn kàn máa dáhùn oorun, ẹ̀jẹ̀ ó máa yọ nímú rẹ̀, wọ́n ní ó kàn ó máa ṣe èèyàn, á máa ṣe lágbájá náà. Ó lè jẹ́ atọ́ka ló ń ṣe o. Nígbà míì ẹ̀wẹ̀ kẹ̀rẹ̀, àyà ó máa lù pìpìpìpì. Ẹlòmíì àbáyà ń já ni, àbí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ni. Palpitations ni o. Ẹ lè rí dókítà. Nígbà míì ojú ó máa ṣú bàìbàì, èèyàn ó rò pé àìsàn ojú lòun ni, àbí òun ti láàrùn ojú. Ìgbà míì àìsàn yìí ló fẹ́ yọ́kẹ́lẹ́ wọlé o. Nígbà míì sìré ebi ò máa gbéyàn, èèyàn ó máa fẹ́ bì ní gbogbo ìgbà. Ó lè jẹ́ àìsàn yìí ni o. Ìgbà míì sìré àyà dídùn ni. Ó lè jẹ́ àìsàn yìí náà ni o. Ẹ wá jẹ́ ká fi ọkàn sí gbogbo àwọn àpẹẹrẹ tí mo dárúkọ rẹ̀ yìí. Ṣùgbọ́n gbogbo àwọn tí mo dárúkọ rẹ̀ yìí kì í ṣe ẹ̀jẹ̀ ríru nìkan ni wọ́n jẹ́ atọ́ka sí o. Ìgbà míì ó lè jẹ́ bà lásán ni. Ìgbà míì ó lè jojú ló ń dùn yàn tójú fi ń wò bàìbà. Ìgbà míì ó lè jẹ́ pé ṣúgà ló lọlẹ̀ nínú ẹ̀jẹ̀ tẹ́ni yẹn tó ṣe ń rẹ onítọ̀hún. Ṣùgbọ́n kókó ibẹ̀ gangan ni pé èyíkéyìí tó wù kó jẹ́, ẹ má jẹ́ ká fi tafàlà, ká má fi ṣeré rárá. Ká gba ilé ìwòsàn lọ ká lè mọ ohun tó jẹ́ gangan. Tó ní tòní ibi tá fi àdàgbà rẹ̀ rọ̀ sí rèé. Nínú fọ́nrán wa tí ó tẹ̀lé lè,
á wá máa yànnàná nípa àìsàn yìí gangan bí èèyàn ṣe lè dẹ́kun ẹ̀, irú ìgbésí ayé téèyàn lè gbé tí kò ní ní, ẹni tó bá ti ní bó ṣe lè ṣe é tí kò fi ní di nǹkan míì mọ́ lọ́wọ́, tí ò fi ní mẹ́mìí rẹ̀ lọ. Kò jù báyìí lọ lónìí lórí ìlera pípé. Mo rọ̀ yín o, ẹ jẹ́ ká gbé ìgbé ayé àlàáfíà, ká tọ́jú ara wa, ká jẹ oúnjẹ tó yẹ ká jẹ, ká má jẹun tí ò tọ́, ká sì ṣe ìmọ́tótó torí a rántí pé Yorùbá gan sọ wípé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ṣe ń borí òru. Ó dìgbà kan náà, kò ní jù báyìí lọ. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ìkànnì wa lórí ayélujára. Ìlera pípé náà là ń jẹ́, àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Ó dìgbà kan náà.